awon onigbagbo yo gba ere olorun pari idajo re lori juda ati israeli leyi ti o ti fun won ni opolopo koko lati ronu pelu opolopo ikilo awon omo olorun tesi waju ninu ese won nitori na eleda se idajo re lori won o wi pe esa yi pada olukuluku kuro ni ona buburu re ati kuro ninu ise buburu yin eyin o si gbe ile ti oluwa ti fi fun yin ati fun awon baba yin laye ati lailai ki e ma si to olorun miran leyin lati ma si won ati lati ma fori bale fun won ki e ma si se fi ise owo yin mu mi binu emi ki yo si se yin ni ibi sugbon e ko gbo temi ni oluwa wi ki eyin le fi ise owo yin mu mi binu si ibi ara yin nitori na bayi ni oluwa awon mogun wi nitori ti eyin ko lati gbe oro mi sawo emi o ranse emi o si mu gbogbo idile orilede ariwa wa ni oluwa wi emi o si ranse si nebukadnezari oba babeli ranse mi emi o si mu won wa si ile yin ati olugbe re ati si gbogbo awon orilede yi kaakiri emi o si pa won patapata emi o so won di iyanu ati iyosuti si ati awora inipekun jeremiah ori karindinlogbon ese karun titi di ese kesan eko anu olorun ni odiwon eleda ni iwon opin fun elese ti ko ba ronu piwada bi elese ba n tesiwaju ninu ese yo doju ko ijiya iraye ni orun inu apadi nitori na ki gbogbo eniyan gbo ikilo olorun ki a se atunse ti o ye gbogbo orilede ati awon ni lati jewo jesu kristi ni oluwa ki won le jogun iye ayeraye ori ofi alafia aseyori wa fun enikeni ti o ba ronu piwada ise won olorun yo layo lori enikeni ti o ba ronu piwada ti o si jewo jesu kristi ni oluwa ti olugbala re adura mo fi gbogbo re fun jesu patapata laikun kan won o ma fe o won o gbekele e won o wa sodo re titi mo fi gbogbo re fun o olugbala mi mo fi won sile jesu kristi olufe mo fi gbogbo aye mi fun o loni mo jewo re ni oluwa ati olugbala mi mo jewo ese mi mo si ronu piwada kuro ninu won lati oni lo emi o si yan pelu gbogbo agbara mi emi yo tele o titi dopin jowo fun mi ni ori ofe lati le mu iduro mi pelu re titi ojo aye mi ki emi le jogun iye aye lodo re ni orun ni oruko jesu kristi ni mo te pepe ebe mi amen.